Have you? This is Arise News. We're now crossing live to Police College in Ikeja, Lagos State, where the Lagos for Lagos Sensitization Rally for 2021 APC Congress is currently underway. Yes. Of course. Stand up for the champions, stand up, stand up. This is a great achievement. APC is our party. APC is our party. We remain APC member. We remain APC member. We are loyal to the party. We are loyal to the party. It's just life, that's how it is. Cause we have our strengths and Lagos for Lagos! Lagos for Lagos! It is Gango 23. APC, my party. APC, your party. APC, our party. That is how we do it. Yes. Come on. Let's go. Yes. Yes. Let's welcome our divisional. This is 12. We've started again. We are live and direct on Arise TV. Live and direct today, 11th of July 2021. We are here today at Police College right here in Ikeja, Lagos State, the Center of Excellence. We are here today for sensitization of APC Congress, sensitization rally for our darling party, All Progressive Congress. Ladies and gentlemen, this is Lagos. We have a cool weather, a wonderful weather right here today. Yes. This is Lagos. This is Center of Excellence. We are here today for the All the World executive meeting across all the world in Lagos State under the umbrella of APC. Bó ṣe wà nìyẹn lónìí ọjọ́ kọkànlá oṣù keje ọdún 2023 la wà níbí lónìí láti kóra wa jọ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú APC láti gbogbo wọ́ọ̀dù tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ 20 local governments recognized by the federal. DJ dúró díẹ̀ live and direct ni wọ́n wò wá live and direct from Arise TV. You are welcome once again. Akilebu Akabo, God bless you. Okay, come on. Very. Yes. Afọ. Very. Ayé yìí ò lè. Ayé ló máa lè. Àwọn náà máa lè. Inú Bílẹ̀. ó ṣe. Bílẹ̀. Ayé ló ayé. Bílẹ̀. Ayé ló. Ọlọ́dún fẹ́ dé bẹ́ẹ̀ sí ma. Ó ṣe. Ọ̀pẹ òkú yá ni. Yes. Àwa la máa sì yá yín. Ẹ̀gbọ́n, àwa la máa sì yá yín. Àwa la máa sì yá yín. Ese Ọlájídé Adédìran Abdulaziz in the building. Best governor come 2023. Ayé ló máa yẹlẹ. Ayé yìí ò lé o. Ayé ló máa yẹlẹ.
That is him. The next governor come 2023. Abdulaziz Olajide. Oh yeah, oh yeah, oh yeah. Yes. Lagos for Lagos. Lagos for Lagos. It is time. It is time. Bro. Stand up. Stand up. Stand Ọlájídé tẹ̀lé ọmọdé o. Ọlájídé tẹ̀lé ọmọdé o. Ó dé tòwó tẹ̀lé ọmọ. Tẹ̀lé ọmọ. Àfihàn ní ìṣẹ́jú méjì. Ẹ̀ka àdúgbò ọtún ti dé olóṣèlú làwa. Ẹ̀ka àdúgbò. Ẹ̀ka àdúgbò ọtún ti dé olóṣèlú làwa. Táwa àwa tó jẹ̀lú olóṣèlú làwa jẹ́. Tẹnumọ́ àwa àṣẹjọjẹ̀lú olóṣèlú làwa jẹ́ o. Ẹ̀ka àdúgbò. Ẹ̀ka àdúgbò olóṣèlú olóṣèlú làwa. Ohun abáfẹ̀sọ́mú. Ohun adára, ohun abáfẹ̀sọ́mú. Lọ́lá Olúwa, ohun abáfẹ̀sọ́mú. Adára, ohun abáfẹ̀sọ́mú. Ohun abáfẹ̀sọ́mú adára. Ohun A ní nílé abáfẹ̀sọ́mú. ayé wa, àwa ò jẹ́ dìgbò fóníjẹkújẹ. Àwa ò ní fàlàjẹ bánu. Àwa ò jẹ́ dìgbò fàlàjẹ bánu. Àwa ò jẹ́ fóníjẹkújẹ. Àwa ò jẹ́ dìgbò fóníjẹkújẹ. God bless you. Àwa ò jẹ́ God bless you. fàlàjẹ bánu. Àwa ò jẹ́ dìbò fún oníjẹkújẹ. Okay, Lagos for Lagos. it is time. It is time. Jandor 23. APC. My party. Please answer me. APT. My My party. APC. Your party. APC. Our party. Bó ṣe máa jẹ́ nìyẹn, without wasting much of our time. Live and direct. Ẹ jọ̀ọ́, ẹ yóò God bless bẹ̀rẹ̀. you. Tẹ́ ẹ bá fẹ́ ká seize microphone yín. Ẹ máa wò mí. Microphone yín hàn. Tí n bá ti fẹ́ kẹ́ ẹ Ẹ kọrin, jọ̀ọ́. èmi ni kẹ́ ẹ We máa only have wò. 1 hour and we want to make judicious We use have of it. 1 hour and live and direct right We now. are live on Arise TV. Arise TV all over the country. They are watching Please us tell your friends at live home. and direct. We are live on Arise TV. So, nígbà tá a ti rí the next governor come 2023, Dr. Abdulaziz Olajide Adediran. Popularly known as Jandor. Jandor. No time to waste time. We go with the national anthem. The national anthem. Mr. DJ, we start our program, national anthem. Can we be on our feet?
kẹ̀dà máa ṣe rò pé àyẹ̀kúrò níbẹ̀ àdúró pẹ́ lọ́la jíde ẹ̀yọ́ àrà Èkó ẹ̀yọ́ ọmọ Èkó ẹ̀yọ́ àfipínlẹ́lẹ́lẹ́gbẹ̀ lọ́la jíde àfipínlẹ́lẹ́lẹ́gbẹ̀ ládédìran. We are standing for our leader. Ọlájídé ni bàbá o. Let them know we are for you. We declare total loyalty. Ẹni gbẹ̀mú kó lọ ṣọ́ra. Àkókò tó ní Èkó. Ìpínlẹ̀ Èkó jàǹdà ti dé. Ọlájídé Adédìran ní Lagos. It is time jàǹdà 23. APC. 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 As for Lagos. It is time. It is time. Jàǹdà 23. We are going to recognition of our dignitaries that are here present. We will recognize the presence of our state leaders and our apex here seated. I guess because of our time, we'll just quickly run through the names that we have here. We have here Lagos APC state leader, Honorable Sunday Ajayi. Please wave for broom, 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 broom. Honorable Sunday Ajayi is here. From Agege local government. We have Honorable Musa Okoro from Ojo local government. We have our party, APC. My party. APC. Your party. APC. Our party. We have Honorable Nicholas Akodaba from Ekpe Division. Broom, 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 broom. Honorable Taiwo Shango Malimosho. Right beside him is our principal coordinator for the Lagos movement. The principal coordinator, Lagos movement, Honorable Bade Benson. Broom, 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 broom. Yes, Simbini. Mi ò rí ìgbàlẹ̀ yín. APC. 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 Our party. On the other side, we have the state woman leader, Lagos movement, Prince Olajumoke. Mr. DJ, what's happening? Oh? Also, we have from Ikorodu, our woman leader, Mrs. Shuaga, is here. Broom, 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 broom. Mama Diko from Mushi local government. Diko. Also seated beside her, and Mrs. Shiloku from Ekpe Division. Ọmọ Shiloku. From Ikorodu. Also, we have the entire state leaders, the apex leaders, divisional coordinators, state leaders. We have all of them here. Please stand up for recognition, all state leaders. All state leaders. All women, we recognize you. We appreciate you. Let's go. Without wasting much of our time, we go straight with the accreditation. Local government by local government. Lámẹ̀sí ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ẹ kàn máa wá síta, ẹ yọjú síta báyìí. Ẹ dẹ̀ ju broom yín torí kò sí àsìkò. Okay, Ìkẹjà, where are you? Ìkẹjà local government. Ìkẹjà local government. APC. APC. Your party. APC. God bless you. Lagos for Lagos. It is time. Okay. Lagos mainland local government. Where are you? Lagos mainland. Lagos mainland. Yes. God bless you. God bless you. Lagos for Lagos. It is time. Nítorí
àsìkò ní ibi tí kálukú bá ti wà ẹ ṣe máa bá mi ju broom yín. We have no time. Ẹ̀pẹ́ local government. Ẹ̀pẹ́ local government. God bless you. It is time. It is time. Jandor 23. Okay. Àpápá ọwọ́ yín dà now. Àpápá ọwọ́ yín dà yín. Àpápá Bolewa. Àpápá local government. God bless you. APC. My party. Okay. Ẹ jẹ́ fò báyìí. Ìfakọ̀jayé. Ìfakọ̀jayé. God bless you. Ìfakọ̀jayé. I recognize you. APC. APC. Your party. APC. Our party. Oṣòdì sọlọ. Wọ́n wá, wọ́n ní wọ́n wá. Ẹ̀ṣọ́ ọ̀pẹ wà ń bẹ̀. Oṣòdì sọlọ local government. Oṣòdì, God bless you. Lagos for Lagos. It is time. Lagos for Lagos. It is time. Ìròyìn tó tẹ̀ mí lọ́wọ́ wọn lọ́jọ́ local government ò wá. Ọjọ́ ò wájọ. Wọ́n lọ́jọ́ ti di máì. Ṣé minority? Ṣé ọlọ́jọ́ ò wá? Ọjọ́ majority. Honourable Benson. Ọjọ́ local government. APC. Lagos for Lagos. It is time. Ẹ jẹ́ àbí wọn náà ṣé minority ní àbí majority? Ọjọ́ majority. Ẹ ṣọ́ pé majority ni. Tó bá jẹ́ majority ni brum. God bless you. Okay. Ajẹ́rọ̀mí dà. Ajẹ́rọ̀mí local government. God bless you. Ìlú ọ̀gá là ń lọ Ìkòròdú. Ìkòròdú. Wọ́n wá. Ìkòròdú. Ọ̀dà ó yá wọ́n ní kí n máa lọ sí ìlú ọ̀gá Múṣì o. Múṣì o. Wọ́n láwọn kò ṣàfẹ́ òráyè, kò ṣàfẹ́ dà. Wọ́n ní wọ́n wá. Amúwo ọ̀dọ̀fin. Amúwo ọ̀dọ̀fin. We see you. Etí ọ̀sà. Ṣọ́mọ́lú o. Ṣọ́mọ́lú o. Kò bá ní jábọ̀ àwọn ọmọ yẹn. O. Àsíyá Ọlájídé ẹgbẹ́ sókè dáadáa. Ṣọ́mọ́lú ò wá. Ṣọ́mọ́lú ọwọ́ yìí dà. Ẹ jẹ́ kí n rọwọ́ yìí o. Ṣọ́mọ́lú ọwọ́ yìí dà. God bless you. Okay, wọ́n wà bẹ́ẹ̀. Amúwọ́ ọ̀dọ̀fin. Ẹ ṣe. Amúwọ́ ọ̀dọ̀fin. Ẹ jẹ́ ìrànwọ́ yín lókè. Okay, God bless you. Sùúrùlérè kò sínú Èkó mọ́. Sùúrùlérè. Èkó ní ṣé Sùúrùlérè local government. God bless you. Okay, ẹ jẹ́ ìṣe báyìí. Àlímọ̀ṣọ́ dà. Àlímọ̀ṣọ́ Ìbò. Àlímọ̀ṣọ́ Ìbò. Àlímọ̀ṣọ́ Ìbò. God bless you. 1 million times in a day. Agége o. Wọ́n pa Agége wa. Agége dà. Agége ò wá. Wọ́n wájọ. Ṣe ìrókò ṣáàṣì ń bí. Ìrókò àrí o. Agége dẹ̀jẹ̀ lọ́wọ́ yé. God bless you. Ìbẹ̀jú Lẹ́kì dà o. Ìbẹ̀jú Lẹ́kì. Okay, wọ́n ní ká lọ sẹ́pẹ̀ ẹ̀pẹ́ dàbí o. Ẹ̀pẹ́. Okay. O ṣe Jídé mi gbòòrò títì. No time to check time. Badagry wọ́n wà ń bí ọ̀nàwó jìnnà. Badagry gàtàn pẹ́pẹ́wẹ́ o. Ìkẹjà. Ìkẹjà dà. Ìkẹjà Odiwi. Badagry nǹkan mi tí ìrànwọ́ Badagry lẹ́ẹ̀kan sí. Badagry, God bless you. Mẹ́ṣílẹ̀. Ó dàbí mo ti dúró bẹ́ẹ̀ yẹn náà. Ta ni òtún wá? Kò sí. Gbogbo ẹ ti pé. Lagos Island. Wọ́n náà wà lọ́sọ̀ fún mi. Àwọn ta ni máa ṣàwọn nìyẹn. Ó dà ti rọ́wọ́ yín ẹ̀ ṣe ta ló tún kù. Ó ti tán bẹ́ẹ̀ yẹn. Àti rápá àti rí gbogbo wọn. No time to check time. APC. Lagos for Lagos. It is time. Okay, welcome address by the principal coordinator
of this great movement, the pathfinder, the brain behind the success, the brain behind the achievement, Honorable Benson Olabode Makinde. Please, boom, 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 boom. Welcome address. Kò fi wá ṣeré bàbá ra tó mọ yìí ọmọ. Ó ń ṣètọ́jú wa bàbá ra tó mọ yìí ọmọ. APC. I can't hear you. APC. APC. Your party. APC. Yes. Lagos for Lagos. It is time. Lagos for Lagos. It is time. Lagos for Lagos. It is time. It is time. Jandor 23. It is time. Jandor 23. If you agree with me that it is time, I want to see your broom up. It is time. Jandor 23. God bless you all. I will give you one to take home. Èyí tẹ́ bá mú lọlé ni máa fún yín. Èyí tẹ́ máa mú lọlé ni pé I want to know whether all of you are ready to go with us. If I say Jandor 23, you will say take a stand. Jandor 23, Take a stand. Jandor 23, Take a stand. take a stand. Jandor 23. You are ready to go. You are ready to go. God bless you. I don't even know where to start. That's from somewhere. Because what I'm seeing here, I am highly satisfied. It shows we are ready. Yes. It shows the change has come to Lagos. Yes. It shows that Broom, broom, the broom, has come to broom, broom, Lagos. broom. Ẹ pàtẹ́wọ́. Gbàs, ẹ tún pàtẹ́wọ́. Àtẹ́wọ́ Ọlájídé. Thank you. Pam, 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 pam. God bless you. I want to officially welcome all the delegates from the 20 local government to this important meeting. I welcome you, everybody. Secondly, I want to inform all of you that this is not a rally. It's not. We are not here for a rally. Yes, so. We are here for a meeting. Yes, so. We just want to show to the whole world that we are ready for it. This is a rally. If it has been a rally, I don't know what will happen in police I don't college just today. know. I don't just know. If it is a rally, we are going to see times 1,000 of those of you that are here. We want to come here and make some little statement, one or two statements. We want to tell the whole world that Lagos for Lagos in Lagos State are members of APC. The wrong insinuation that is going around that, hey, they are this, they are that. We want to tell the whole world and we want to tell our national party that Lagos for Lagos movement in Lagos State are members of APC. Two. One option. One option. Ìgbà tí wà lóde ẹ̀ ó fara mọ́. Yes. Ìgbà tí wọ́n dé wọ́n ń yọjí ká. Of course. Of course. Ìgbà tí One option. wọ́n The dé guy no ó hope. fara The guy no mọ́. option. Thank you, thank you, thank you, thank you. Dé wọn ó fara mọ́. Ẹ fara ìgbà tí wà wọ́n lóde wọn ó fara mọ́. Nígbà tí wọ́n dé wọ́n ń ṣọjí ká. Ìgbà tí wọ́n Eshe, thank you very much. Lagos for Lagos. Thank you very It's much. Time. We have a governor, an incoming governor that knows how to do everything. Yes, so. He knows how to run, he knows how to start to dance, he He's knows how young, to talk. he's vibrant. He knows how to do everything. Yes, so. That is the type of human being we want That in is Lagos what State. happens when you have A a young very governor. dynamic young man. Young. 2023 is going to be a different ball game. Youth. Another message we want to pass to the whole world is Lagos for Lagos movement in Lagos State. We are ready for the congresses. Are you ready? We are ready. Are you ready? We are ready. We are here today to tell the whole world
and to tell the national body of APC that Lagos for Lagos movement in Lagos State, we are ready for the Congress. Adébẹ́kọ̀ọ́dù nìyẹn Ọlájídé. Adébẹ́kọ̀ọ́dù nìyẹn o. Ó kì í ṣe Adébẹ́kọ̀ bàjẹ́ God Adébẹ́kọ̀. bless you. God bless you. God bless you. DJ, We got no time. We got no time. Message you up. DJ, bá mi mute mic àwọn obìnrin yẹn. Ẹ̀rọ máa lose. Bá mi mute mic wọn. Ẹ máa mute ẹ fi Yo, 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 lẹ̀. Oya. Another message I want to take home from me. As soon as you leave this field today, go back to your different wards, go back to your different zone, and start preparation for the congresses. Start mobilization, start talking to the people, and tell them, if anybody tells you there is no congress in Lagos State, tell them no. That Lagos for Lagos movement, we are ready for the congress. And our national party has given order that every state must prepare for congress. Yes, so. The congress, you. A máa ṣe. Problem ni pé kò mọ́ ọ lára. Oríṣiríṣi náà ti ń ṣe. Tẹ́ bá dé àdúgbò yìí oríṣiríṣi orúkọ ló ti máa lọ ẹ má dá wọn lóhùn. And make sure that on the day of the congress, make sure you go to your world headquarters. Gbogbo bí ta ti fẹ́ ṣe congress. Nǹkan tá a ṣe bí nìyẹn lísì o. Gbogbo bí ta ti fẹ́ ṣe congress pátá. Ẹ make sure pé gbogbo ẹ̀yin intending party officers that are here today. All of you that are here today are intending party officers. And I'm very sure that all of you have prepared. Go to your world headquarters and prepare for congress. Tí wọ́n bá wá ẹ ṣe congress. Tí wọ́n bá wá tó bá dàrú ẹ má dá lóhùn ẹ ṣe congress. Kò sí nǹkan tó lè ṣe sí yẹn mọ́. And another thing I want to tell you, look at yourself. From all the wards, from all the local government of Lagos State, you are here today. Ibonowa, where are they again? That has been our problem. Minority will be ruling over majority. That one has stopped. I want you to show confidence. I want you to show your God. I want you to tell them that you are the owner of the party. You are the owner of the party. Yes. Let me test our faith. Are you all members of APC? Are you all members of APC? Oh yes. Show me your party slip. Where is your party? Slip. Your party slip. Show me. Party slip. Show me your identification as a member of this member party. of APC. Oh, APC! Ọ̀dẹ̀ ní ọ̀hánṣẹ́ mi ẹgbẹ́ ibo lẹ ti rí léyìí. Oh my God. Ọ̀dẹ̀ ní ọ̀hánṣẹ́ mi ẹgbẹ́ ibo lẹ ti rí. Show your identification slip with your broom. Show with your broom. Nobody can be more APC than you people here. Yes. That is it. Thank you very much, sir. Finally, my Òtítọ́. Wait, máa gbọ́ ọ̀kadà fún ẹ má bọ̀ rí. Kò sí àsìkò. Mo ti sọ fún yín pé. Ó kù ìṣẹ́jú kan. Ẹ ní sùúrù. Lastly, before I leave here, okay, I want to tell you that the members of Lagos for Lagos movement in Lagos State, you are very, very lucky to have got somebody in your midst. The Jehovah of our time, the Savior of our time, the man that said, no, I'm ready to sacrifice everything I have for the people of Lagos State. He's our Messiah. He's here. Call him anything you like. Yes. Call him incoming governor. Yes. Call him lead visionary. Call him symbol. Yes. Call him demand. Yes. Just call him any name. Demand. He's ready for it. Wọ́n sọ fún wa pé kì í ṣe ọmọ ẹgbẹ́ APC. Ìgbà t'Ọlọ́run máa mú wọn. Àti leader òkè àti leader sàlẹ̀. Ààrẹ ni tó fi sí committee inú wọn. Brum. I want you. Brum. I want everybody to join me to congratulate our lead visionary, the incoming governor of Lagos State, who has been appointed as a member of Integration Coalition APC. God bless you. DJ. At national level. Ẹ bá mi hàn microphone. Congratulations.
Finally. 100. Ready to walk. It's okay, it's As you are okay. living here, God bless you. as you are living here, I do go and prepare for your congress. God bless you. God will bless you. all. Amen. APC. My party. APC. Your party. APC. Our party. Lagos for Lagos. It is time. Show me your sleep once more. Broom, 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 Show broom, me, broom, show broom. me your broom. Show me your sleep. Okay, God bless you. God bless you. The principal coordinator, Honorable Benson, but the Makinde, thank you so much. We appreciate your welcome address. No time to check time. Without wasting much of our time, we call on the national youth leader, Tajuddin, the state youth leader. Lagos for Lagos movement. Honorable Tajuddin. Aremu, for the state youth statement. Come forward. I'm giving you 2 minutes. 2 minutes. 2 minutes, sir. Just 2 minutes. Ẹ má gbàgbé nínú 57 local government 20. Àwọn 20 péré la mú nínú gbogbo wọ́ọ̀dù. Wọ́ọ̀dù kọ̀ọ̀kan just 20 members. God bless you. Lagos for Lagos! Lagos for Lagos! Broom, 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 broom. APC! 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 Yoruba version. APC! APC! Ẹgbẹ́ wa. APC! Ẹgbẹ́ gbogbo wa. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹgbẹ́ gbogbo wa ni. Mi ò fẹ́ take much of our time because wọ́n ti fún mi ní 2 minutes bí kì í fẹ́ address yín. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ jù. Ẹ̀yin youth gangan lọ̀rọ̀ mi bá wí. Sọ̀rọ̀ sókè. Àsìkò sọ̀rọ̀ sẹ́kọ̀ generation láwa yìí. Sọ̀rọ̀ sókè. A ti protest kí la rí bọ̀ nbẹ̀. Gunshot ni. But nísìnyí with our PVC a lè turn things to better. A lè change things to better. Tẹ́ bá wá ready fún change. Change begins now. Ẹ bẹ̀rẹ̀ báyìí. Ìwọ tó bá wá wò pé yes Doubting Thomas ní ẹ comfort zone ẹ ló máa jókòó sí tá a máa fi lọ tá a máa fi achieve. Mo move ní Mushin mo fi wà state youth leader Lagos for Lagos today. Tí mi ò bá move ojú kan tó fi mí sí ẹ náà ni mo máa wà. So ẹ jí ẹ má sùn mo fẹ́ jí wa ni ẹ yẹ ká sọ èdè tí a gbọ́ kó lè yé wa. Tí bá ń pe Lagos for Lagos youth any strong and reliable. Tí bá ní strong and reliable any we move. Lagos for Lagos youth. Strong and reliable, we move, we move, we move, we move. Move to where? Alausa Straight. Tí ẹ̀bí wa bá ṣe ń lọ báyìí, àwa gan tẹ̀lé. In every constituency wa, àwa gan tẹ̀lé. Every constituency wa láti ní representative. Every constituency wa láti ní representative. Tí Ọlájídé bá ṣe ń lọ sí Alausa báyìí, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin náà à ń tẹ̀lé ni, àjọ máa ṣe ni, àjọ ń lọ ni. So mo tún wá fẹ́ kí wọ́n lẹ́ẹ̀kan sí ìpè akáàbọ̀ sí Lagos for Lagos movement. Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí wọ́n fi 1,000 kọ́ fi ń báyé wa jẹ́. Èmi Tajuddin ọmọ Aremu mo ṣe tán báyìí pé mi ò ní bà ọjọ́ ìní mi jẹ́. Ẹ sọ tẹ̀lé mi. Mi ò ní bà ọjọ́ ìní mi jẹ́. Mi ò ní bà ọjọ́ ọ̀la mi jẹ́. Mi ò tún wá ní bà ọjọ́ ọ̀la àwọn ọmọ mi jẹ́. Nítorí ọlá. Lagos for Lagos. Oríra wa, àyàmọ́ra wa, jíde ni yóò ṣe gómìnà. Lagos for Lagos. Okay, Lagos for Lagos. The state leader. Lagos for Lagos. Lagos for Lagos. Cheese. Honorable Sunday Ajayi. Honorable Sunday Ajayi. Ìṣẹ́jú méjì sà. APC. Nice. My party. APC. Your party. APC. Our party. Lagos for It Lagos. is time. It is time. Kando 23. Yeah, you're welcome. Now, are you all ready? You are all party members of APC. Yes. Show me your slips once again. And your broom. Broom, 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 broom. And your broom. And your sleep, membership slip. And your broom and sleeves. God bless you. Thank you very much. Now, today, we are hearing Lagos for Lagos. It has a reason why there is Lagos for Lagos. We are all living in Lagos. What belongs to us in Lagos
must be for every one of us. Is it not true? Not for single individual human being. Lagos is sovereign. All the road is bad. Just because the party does not belong to you. Now today, the party has belonged to you. The party is our party. Èyí tí kò ní èmi ni mi lẹ́gbẹ́. Èyí tí di, this is now the time for our party. We will decide what we want for ourselves. Not imposition. Impunity is over in Lagos. What we need now in Lagos is everybody should vote for whom he likes. Now today, the Lead Visionary Lagos for Lagos, Adediran Olajide, Yes. is now arrived to make Lagos work for Lagos. And it shall surely work for Oh, Lagos. yeah, brum, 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 brum. Now, the World Congress is approaching. You are all intending members of APC. You have the moral right and constitutional right to come out and be voted for. Nobody can deprive you of your right. Definitely. You are all intending what that's going in 245 wars. Anybody can judge it. Over 10,000 people a year. More than the people who are going to be elected for. As the board ESCOL officer, come whatever, anytime the Congress is pronounced. We are waiting. Lagos is ready. This is no man one show. It is not a general show. Yes. The show is for us. Of course. The victory is for us. Yes. The victory is for Lagos. Yes. For Somebody Lagos. show me your broom. God bless you. The lead visionary, our incoming governor by the special grace of God, June 29. 2023. May 29, 2023. 2023. So shall it be. Amen. Impunity is over. This is no longer one-man shows. I want you to take it home. Yes. That APC in Lagos is no man one show. Esheun Prince. No more impunity. Thank you very much, Prince. No more imposition. Thank you very much, They Prince. did. But this just concluded their local government primaries. Yes. Yes. A shambles primaries where a majority, person who has majority cannot win, cannot stand for election. Thank you very much, Prince. Because you've already imposed Thank you very much, Prince. somebody that you want. Yes. So this time around, there is no more impunity. Ayé náà dàgbà sáyé. APC. APC! Your party. APC! Our party. Lagos for Lagos. It is time. It is time. Jandor 23. Thank you very much. Thank you very much. Okay, ibi tá a wí ládé yìí. Ó dé o. Erin lákàtà bú àbírù gbàngbà. Ó ṣẹlẹ̀. Ẹkùn ọkọ̀ òkè. Hey, Jagunlabi rèé. ọ̀gá kan ọmọọṣẹ́ Ògbóná 1 gbòǹgbò billion. tí ń dátọ́ lẹ́nu ògbín. Ọ̀gá kan ọmọọṣẹ́ 1 billion. Ọ̀gá kan ọmọọṣẹ́ 1 billion. Fílẹ̀. Ẹni à ń tì sígbó tó tira ẹ̀ sójú ọ̀nà. Gbàgbé ẹ̀. Jagunlabi dé. The pathfinder. Yes o. The provider. Ọmọ Muṣin The 1. winner. Ọmọ Muṣin 1. Ògo Muṣin 1. Ọmọ Ọ̀jọ́ 1. Ògo Àwórì 1. Yes o. Ògo Èkó 1. Ọmọ Customary Muṣin o. champion stand up. Ẹ bá mi pàkọ́ ní kí n gbọ́. Ẹ bá mi pàkọ́ ní kí n gbọ́. Àkànní. Àkànní ọmọ alówó lé. Àkànní. Orówó ralẹ̀, orówó kọ́lé. Àkànní. Orówó rọkọ̀, orówó repo. Àkànní. Kíkú máa pọ̀ ga wa Àkànní o. Àwa rẹ̀ lájọṣe. Ó máa ṣọ̀gá wa Àkànní o. Àwa rẹ̀ ó lè bá wa túlù ẹ̀ Okay. mọ́ṣẹ́. Ẹ bá mi pàkọ́ ní kí n gbọ́. Iye kan bó o ṣe lé bàbá rẹ̀ o. Thank you. Ẹ fọmọ láyé. Ẹ fọmọ láyé gbọmọ ó ṣe ní bàbá yẹ o. Ẹ fọriwo, olóòfẹ́ gbáriwo. Ọlájídé ó Ó sọ̀rọ̀ ariwo, olóòfẹ́ gbáriwo. Ó dáṣọ fún wa, ó sì dá fìlà. Ó dá fìlà, ariwo, olóòfẹ́ ariwo. Lagos for Lagos.
It is time. Lagos for Lagos. It is time. It is time. Jando 23. APC. My party. APC. Your party. APC. Our party. It's no longer one man's party, baby. T-Sheju. It is time. We want to use this Gathering to make a very strong statement that Lagos APC is no longer a puppet of an individual. We want to make a statement that everybody here today are here not on the directive of that individual. We are saying if they move, we stay. Oh, yes, so. If they refuse to move, we consume them. So okay. We want to tell the entire world Yes, so. that today, Yes, so. with this gathering, Aye. we are passing vote of no confidence on the leadership of APC in Lagos State. So okay. Hey. And we want the national body of our party to dissolve the state caretaker committee. Yes. Because we, the members of the party, we have lost confidence in them. These people collected our money to organize a local government primary election for us. So okay. We paid 2 million naira to purchase form for local government chairmanship, 550,000 for councillor. At the end of the day, they ate our money without giving us that selection choices. We are saying enough of imposing unpopular candidates over popular candidates. Yes, so. We are moving from that situation when you will tell us that I have chosen that person that I like. All of you, ẹ lọ ṣiṣẹ́ ẹgbẹ́, kò sí yẹn mọ́ lẹ́kọ̀ọ́. Iṣẹ́ ẹgbẹ́ báwo? Bèbí ti ṣẹ́jú. Kò sí yẹn mọ́ lẹ́kọ̀ọ́. Bèbí ti ṣẹ́jú. We're not doing that again in Lagos. Ọjà ti bọ́ọ̀sì. And we are telling the national body of our party, if they refuse to do the needful, look at us, we will move. We move. We will move. What we have here Ẹ má kàn wíńdò mi mọ́. Ọ̀tọ̀. What we have here today, they are just intending party officers 20 péré la kó wa o per ward. from the 245 wards. 20 péré per ward. Just this number. Yes, so. Bó lọ́mọ ogun gbẹ̀yìn rẹ̀ wò. 20 per ward la kó wa o pọ̀ o. We have heard. Ó pọ̀. Lagos for Lagos. It is time. We have heard that the Congress is postponed indefinitely. Àwa ń bì. Don't worry. Yes, so. It is only in this part of the world that we interpret indefinite to be till the kingdom come. It can be in the next 2 days. It can be in the next 6 months. If the caretaker committee decide to stay, yet you pay, well, let them stay. But in Lagos, we want the caretaker committee in Lagos dissolved. Listen, we want the Babatunde Balogun-led caretaker committee in Lagos dissolved.
And we want all of them. We want all of them to be probed. They collected our hard-earned money with the promise to conduct primary election for local government elections. Àwọn kan ti dá wa. They did not conduct anything. Àwọn kan ti kó wa jẹ. Àwa náà ti padà lẹ́yìn wọn. Omi ló máa gbé wọn lọ. Sọ̀rọ̀ sókè Ọlájídé. Sọ̀rọ̀ sókè. Lagos for Lagos. It is time. This is what Lagos for Lagos is all about. We want a Lagos that will work for everybody in Lagos. Yes, so. We are tired of a Lagos that only works for an individual. Yes. An individual who decides who is the councillor in your ward. Yes. Who decides the chairman in your council. Kí ló ṣẹlẹ̀ gangan? Who even decides the king in your village. Abba. In 2023, we want to return Lagos to the people of Lagos. Yes, so. That is what Lagos for Lagos is all about. Yes. I know a lot of people want to say what I am saying, but unfortunately, they cannot say it. But with us, Yoruba people sọ pé ẹni tí ò dání lókòwò ni kò lè pè ní lárugún. Ọlájídé, òkájú ẹ̀. Òkájú ẹ̀. Àwọn tí ìkájú lù rí ìyá ló ya òkájú ẹ̀. Today, I want to showcase to the whole world Ó pọ̀. a fearless mother. Ó pọ̀. They took everything from her. But she said to them, "This is my Lagos. I am a princess. I will not move for you." She is here with us. She is the chairman of our Apex body. Ọmọ Ìkòròdú Ọ̀gá Ọmọọba Ìkòròdú ni. She is the former secretary to the government of Lagos State. Princess Adénrẹ̀lẹ̀ Oyèbọ̀ Adéníran Ògúnsànyà. Màmá nìyẹn. You are welcome, ma. Lagos for Lagos. It is time. Lagos for Lagos. Wọ́n á gbà. Màmá lè rí yẹn o. Wọ́n máa gbà. Màmá lè rí yẹn o. Èṣù gbé wọn kò ṣe gbé. Màmá lè rí yẹn. Màmá lè rí yẹn. Èṣù gbé wọn kò ṣe gbé. Ìyá kan ní one. Sọ̀rọ̀ sókè màmá. Lagos for Lagos. Ó máa yẹ gbogbo yín o. Àmín. Ẹ ní ṣàṣedànù. Àṣẹ. Ẹ máa jèrè ní nǹkan tẹ́ ń ṣe yìí. Torí gbogbo Èkó láti jèrè ní Èkó yìí. Mo fẹ́ sọ fún yín ẹ má bẹ̀rù. Ọlọ́run ọba Elédùmarè lèèyàn ń bẹ̀rù. A bẹ̀rù anybody. Tọ́ bá wà ọ̀nà máa bá. A fẹ́ gbèkó. Tọ́ bá wà ọmọ. Tá a bá ń sọ Lagos for Lagos, ẹ má jẹ́ wọ́n máa purọ́ fún yín pé indigene nìkan là ń sọ o. Gbogbo àwa tá a wà l'Ékòó. Ọmọ wa láti rí school tó dáa. Bẹ́ẹ̀ni. Nítòsí ilé wọn kì í ṣe kọ́mọ lọ́mọ máa rìn 5 miles. Mọ́tò ló ń gbé gbogbo àwọn ọmọ lọ school lọ́dọ̀ wọn. But Ọlọ́run á bless àwọn ọmọ yín. Iṣẹ́ tá à ń ṣe ń bí iṣẹ́ àwọn ọmọ wa ni kó bá dáa fún wọn. Bẹ́ẹ̀ni. Irú Èkó tá à ń rí lọ́wọ́lọ́wọ́ yìí àfẹ́ rí mọ́. Àfẹ́ o. Èkó tó máa yẹ gbogbo wa. Èwo ni traffic 6 hours gan láàrin Ìkẹjà? Sọ̀rọ̀ sókè màmí. Èwo ni traffic 6 hours láàrin Ìkẹjà? Kí ló ṣẹlẹ̀? Sọ̀rọ̀. Ẹ ti sọ̀rọ̀ tán bẹ́ẹ̀ ṣe wá bí lẹ́nìí. Wọ́n máa mọ̀. Àwọn tó wà ń bí òtó dájí àwọn èèyàn wa o. Wọ́n ò tó bẹ́ẹ̀ o. Kò sí kọ́nà tí ò sí. Bẹ́ẹ̀ni. Wọ́n wà nú ilé ẹlòmíì inú wọn tán mọ̀. Bẹ́ẹ̀ni. Èkó fẹ́ change. Èkó Àwọn ti náà dàbò. ni. Bébí Tàbí ti kì í ṣẹ́jú. ṣe slogan party wa nìyẹn. Change. A fẹ́ change. Change gidi. Change tó máa ṣe wá láǹfààní. Change tá máa gbórí sílẹ̀ tá a lè sùn. Tá a bá gbọ́ korokoro tára wa ò ní balẹ̀ mọ́. Ọlọ́run á dá gbogbo yín sí. Àmín. Á dẹ̀ ṣọ́ yín délé dáadáa. Àmín Jésù.
Lagos for Lagos. It is time. Mo fẹ́ kẹ́ máa fi máa wá gbà sí. Yeah. Oh, ni monopoly violence. Yeah. Lagos for Lagos. It is time. Finally, we want to show them again Yes. that all of us, as we speak, we are members of APC. I have to put the words as we speak. Oh. Please, everybody under the canopy, please come out. Everybody, please come out. Come and show your sleep. We want to see your sleep. Everybody, gbogbo ẹ̀yin tẹ́ wà lábẹ́ canopy, ẹ jáde. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Bring out your sleep. Bring out your sleep. Let's show our sleeps. Please, please. Oya, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Let's show our sleeps. Gbogbo ẹ̀yin tẹ́ wà lọ́dà canopy ẹ̀yin ni lead fisher là ń bá wí oya. Oya, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Show your sleep. Show your sleep. Flash it, flash it, flash it. Ọlájídé mi gbòòrò títì. Omi gbòòrò. Ọlájídé mi gbòòrò títì. Ọlájídé mi gbòòrò títì. Ọmọ Mushin olóòṣà. Ẹni bá gbímú ajíyà. A kì í yiri ẹ̀. Ẹni bá dalẹ̀ á bà lọ. Bóyá máa jẹ́ nìyẹn. Lagos for Lagos. Lagos for Lagos. It is time. The party that we want in Lagos, we don't want that party that the national body of the party will send 100 forms for registration to Lagos. We don't want a party that will print their own forms and be writing it in their homes. No. We want a party that will return selection choices to members of the party. We want a party where you will choose who will govern you. We don't want a party where what we have is an individual bringing somebody that will govern you. They will come 6 months, 7 months to election and introduce your people to us that this is your governor. We don't want that anymore. What we want is a governor that we've known. What we want is a governor that is one of us. What we want is governor that has been around for 2, 3, 5 years. Yes. Not the one that will come 6 months. We need a governor that knows Lagos like the back of his hand. Àwọn tó bá lùwẹ̀ kó jẹ́ ẹ bá wà lé wọn. Ẹ bá wà lé wọn. Àwọn tó bá lùwẹ̀ kó jẹ́ ẹ bá wà lé wọn. Ẹ gbá wọn síta o. Ẹ bá wà lé wọn o. Àwọn tó bá lùwẹ̀ kó jẹ́ ẹ gbá wọn síta. Ìgbálẹ̀ yìí dà. Ẹ gbá wọn síta. Àwọn tó bá lùwẹ̀ kó jẹ́ ẹ gbá wọn síta. Nǹkan tá à ń sọ látàárọ̀ ni wípé a fẹ́ ìjọba tó máa jẹ́ ìjọba tiwa. A fẹ́ gómìnà tó máa jẹ́ pé àwọn la mú. Àní pé ó ti sú wa. Ní House of Assembly wa, àwọn kan ti lọ lẹ́ẹ̀márùn-ún. Ó tó gẹ́ Lagos. Àwọn kan ti lọ lẹ́ẹ̀méje. Ó tó gẹ́ Lagos. Àwọn kan ti lọ lẹ́ẹ̀mẹ́fà. Ó tó gẹ́ Lagos. Kí ló dé? Ṣé ká dárúkọ ni àmọ̀ wọn o? Ó tún wá sú wọn tán, wọ́n tún ń fọmọ wọn síbẹ̀. Ṣé ká dárúkọ ni àmọ̀ wọn o? Lagos for Lagos. Ṣùgbọ́n nísìnyí, bèbí ti ṣẹ́jú. Ẹ fún ọmọ láàyè kọ́ ọmọ ò ṣe lé bàbá rẹ̀ o. Àràyé ẹ fọmọ láàyè. Ẹ fọmọ láàyè. Ẹ fẹ́ ọmọ láàyè kọ́ ọmọ ò ṣe lé. À ń gbàdúrà kíkú máa pa sísì fún wa o. Àràyé à ń gbàdúrà. À ń gbàdúrà. À ń gbàdúrà kíkú máa pa sísì. Gbẹ̀yìn rẹ̀ wò bó lámọ̀ ogun. Sọ̀rọ̀ sókè. Lagos for Lagos. Àkókò ti tó. Àkókò tó. Láti dá ìjọba ìpínlẹ̀ Èkó padà fún àwọn ọmọ àti ará Èkó.
gbóhùn sọ̀rọ̀ sókè. Àkókò ti tó fún gbogbo wa láti lè fọwọ́ sọ̀yà wípé gọ́fúnà tó wà níwájú yẹn àwa la yàn án. Àkókò ti tó fún gbogbo wa láti dúró wípé pàjẹ́ bàlẹ́rù kò sí kó tó máa pàgbàlagbà tá a nípa pò lórí ẹ̀ bẹ́ẹ̀. Kò sí bẹ̀rù o, kò sí bẹ̀rù lọ́nà. Kò sí bẹ̀rù o, kò sí bẹ̀rù o, kò sí bẹ̀rù lọ́nà. Arógun dúró làlákànní. Kò sí bẹ̀rù lọ́nà o. Kò sí bẹ̀rù o, kò sí bẹ̀rù o, kò sí bẹ̀rù lọ́nà. Kò sí fòyà o, kò sí bẹ̀rù o, kò sí. Arógun dúró làlákànní. Kò sí bẹ̀rù lọ́nà o. Wọn ò lè ṣe nǹkan kan. Ẹni gbé mú Wọn ò lè ṣe kó lọ nádà. ṣọ́ra. Àkókò tó Nílùú Èkó o. Ìpínlẹ̀ Èkó jàǹdọ̀ ti dé. Ọlájídé Adédìran ẹni gbémú. ẹni gbé mú. Kó lọ ṣọ́ra. Kéni mú o. Àkókò tó nílùú Èkó o. A máa ṣe kiri ẹ̀ fún ọ. Nípínlẹ̀ Èkó jàǹdọ̀ ti dé. Ọlájídé Adédìran. Lagos for Lagos. Lagos for Lagos. It is time. God bless you. Ẹjí gbogbo ọkàn tó sùn lọ, mo fara mọ́. Thank you. Èmi fara mọ́ jàǹdọ̀. Jàǹdọ̀. Ẹjí gbogbo ọkàn tó sùn lọ o. Mo fara mọ́. Èmi fara mọ́ jàǹdọ̀. Mo fara mọ́. Ẹ bá mi jí gbogbo ọkàn tó sùn lọ. Mo fara mọ́. Mo fara mọ́ jàǹdọ̀, mo fara. Bá mi jí gbogbo ọkàn tó sùn lọ, mo fara mọ́. Mo ti fara mọ́ jàǹdọ̀, mo fara mọ́. Ẹjí Gbogbo ọkàn tó sùn lọ, mo fara mọ́. Mo ti fara mọ́ jàǹdọ̀, mo fara. Lagos for Lagos! It is time! Jàǹdọ̀ 23, APC! APC, your party! APC! God bless you. Gbé sókè díẹ̀ sí. Wàá ṣe eré bí ògo. Mo ní tó. Sílẹ̀, o ṣe rí nǹkan kan yàrá yà. O ṣe wọ́n rí rí oge o. Síbọ̀ Ọlájídé ni. Yansin nari yet. Ẹ tí rí nǹkan kan. Ọmọ Anímọ̀ṣàun. Ọmọ Akíṣemọ́yìn. Ọ̀ tí rí nǹkan kan. Ohun tún náà kó máa lọ bẹ́ẹ̀. No. Gbé sókè díẹ̀ sí. Ẹ má bínú. Ẹ má bínú. Ó yá. Okay, God bless you, APC. Oh, Lagos. Women's leader should come for our address. Mrs. Olajumoke Fakoya. Awanda, Mrs. Olajumoke. Ó wà ń bí kó lọ jìnnà. Oh yeah, jáwásí. Lagos for Lagos. Màmá lẹ́rìí yẹn. Èṣù gbé wọn kò ṣeé gbé. Èṣù gbé wọn kò ṣeé gbé o. Lagos for Lagos. It is time. Jàǹdọ̀ 23. It is time. Ẹ̀yin obìnrin ṣe wà ń lé. All right, if you're just joining us, that was the Lagos for Lagos Sensitization Rally for 2021 APC Congress. Officials say they're passing rather a vote of no confidence on the leadership in APC in Lagos, citing discontentment over the previously conducted primaries. They claim the party's Congress has been suspended indefinitely. They also want the Babatunde Balogun-led caretaker committee dissolved and probed over claims of financial impropriety.